Praise the Lord. Let us pray. Baba wa ti Olorun wa gbe nja ni owuro yi fun ore ofe la se fi fun wa lati ri Sunday ekeji ti se Sunday ibukun isi ibukun wa ninu year 2014 Olorun mi mo oluegbo ope wa fun ore ofe la yi ti opolopo n reti sugbon ti e fi anfani fun awa mo yin Olorun mi mo oluegba eyin wa a n lo sinu oro yi bayi ni oruko Jesu Christ Nazareth Olorun oro le wa ba wa soro be oro isiniye oro iserere oro ibukun loruko Jesu le ran sinu aye wa be ni Paris toni je ka layo ka yin ologo ni oruko Jesu Christ ni agbadura amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Thank God for today once again being the first Sunday worship service in the new month, even the month of February, year 2014. Adupe lowo Olorun fun isin akoko eti se Sunday akoko ninu osu keji ti se odun year 2014. And for the benefit of the visitors and the newcomers. Fun afani awon alejo ati awon to wa fun igba akoko. We just want to intimate you concerning what God has for us for today. God himself has dedicated every first Sunday in the month in this assembly as prosperity service. Oluwa funrara re ti so fun wa bi pe gbogbo ojo isin akoko ninu osu tuntun ni o ya soto gege bi isin bukun. And he make us understand that as his children, as his people, it is his will that we should be blessed both physically, materially, and spiritually. O je ko di mimo fun wa gege bi omo re wi pe a gbodo di alabukun fun nipa ti ara ati nipa ti emi. And today loni God has something special for us. Oluwa ni ohun ti o yato fun wa. When I was praying during the week. Nigba ti mo gba dura laarin ose. And likewise yesterday. Bakan na ni ana. God started to share his mind with me concerning the new month. Oluwa bere si ni fi okan re fun mi nipa ti osu tuntun yi. Because as we always intimate you that God has told us that from month to month he has some special things gege be doing in our life. Gege bi a se ti ma mu wa si eti igbo wa yi pe ni osu kokan ni gbogbo osu ni Oluwa ni awon kan ti o fe se ninu aye wa. And last month, you know what God did in our midst. Ni osu ti o koja a mo ti Oluwa se laarin wa. He said it should be a month of prayer, and by the grace of God, God help us to pray with the little time that he has given us. Ni osu ti o koja o so fun wa yi pe o je osu adura a si dupe lowo Olorun tori pe o ran wa lowo lati gbadura ni won ba eti abon gba. To commit the new year into his hand. Lati fi osu tutun odun tutun yi le ni owo. And immediately we about to enter the new month. Gere ti a fe wonu osu tutun. He told me. O so fun mi. Said. Wi pe. My son. Omo mi. What I have for you as members of this assembly is great. Oh, ti mo ni fun yin gege bi omo ijo yi o je on ti o lagbara. I said, what is his Lord? Mo wa so wi pe Oluwa kini ohun na. He said, o wi pe this month, osu yi, this second month of the year, osu keji ninu odun yi, which is the month of February, e ti se osu keji osu February. He said, o wi pe it shall be a month of glorification. Yo je osu iselogo. Amen. The month of glorification. Yo je osu iselogo. That is what he told me. Ohun ti o so fun mi ni eleyi. Then concerning what he has for us today. Bakan na ni ti ohun ti o ni fun wa ni oni. He has shared some things with me. O ti pin okan re pelu mi.
Let's open our Bible to the book of Proverbs, chapter 3. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wá sínú ìwé òwe orí kẹta. And we shall read the last verse, which is verse 35. A ka ẹsẹ̀ tí ó gbẹ̀yìn níbẹ̀ tí ṣe ẹsẹ̀ karùndínlógójì. The wise shall inherit glory, but shame shall be the legacy of fools. Àwọn ọlọ́gbọ́n ni yóò jogún ògo, ṣùgbọ́n àwọn aṣiwèrè ni yóò rú ìtìjú wọn. Let me come up again. Ẹ jẹ́ kí n tún kalẹ̀ kọ sí. The wise shall inherit glory, but shame shall be the legacy of fools. Àwọn ọlọ́gbọ́n ni yóò jogún ògo, ṣùgbọ́n àwọn aṣiwèrè ni yóò rú ìtìjú wọn. Amen. Amen. And now, the theme of today's message is. Àkòrí ọ̀rọ̀ ti òwúrọ̀ yìí ni. The wise shall inherit glory. Àwọn ọlọ́gbọ́n ni yóò jogún ògo. The wise shall inherit glory. Àwọn ọlọ́gbọ́n ni yóò jogún ògo. Amen. Amen. I believe that statement has no hidden interpretation. Mo nígbàgbọ́ wípé ọ̀rọ̀ tí a kà yìí kò ní àṣírí ìkọ̀kọ̀ àbí ìtumọ̀ ìkọ̀kọ̀ kankan. We all know what is to be wise. A mọ ohun tí ó jẹ́ kéèyàn kó jẹ́ ọlọ́gbọ́n. There is difference between the wise in the world and the wise in Christendom. Ìyàtọ̀ wà láàrin ọlọ́gbọ́n ayé àti Kristẹni tí ó jẹ́ ọlọ́gbọ́n. When we go into the scripture, nígbà tí a bá lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, we understand what the Bible means or what God means to be a wise man or a wise woman. Ohun tí ó túmọ̀ sí, ohun tí Ọlọ́run ní kó tó sọ pé a ń pe èèyàn kan ní ọlọ́gbọ́n ọkùnrin tàbí ọlọ́gbọ́n obìnrin yóò di mímọ̀ fún wa. Amen. Amen. What is to be wise? Kí ni ohun náà tí ó ń mú ni gbọ́n? What does the Bible means by to be wise? Kí ni ìtumọ̀ tí Bíbélì sọ nípa ohun tí ó jẹ́ ọlọ́gbọ́n? Let's go further. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Let's go to chapter 4 of that passage. Ẹ jẹ́ ká lọ sí orí kẹrin ibi tí à ń kà yìí. Proverbs chapter 4. Ìwé òwe orí kẹrin. Let's go to let's read it from verse 5. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ karùn-ún. Get wisdom. Get understanding. Do not forget nor turn away from the words of my mouth. Do not forsake her, and she will preserve you. Love her, and she will keep you. Wisdom is the principal thing, therefore get wisdom. And in all your getting, get understanding. Verse 8. Exhort her, and she will promote you. She will bring you honor when you embrace her. She will place on you your head an ornament of grace, a crown of glory she will deliver to you. Amen. Amen. Ni ọgbọ́n, ni òye, má ṣe gbàgbé, bẹ́ẹ̀ ni kíwọ kí o má ṣe fàsẹ́yìn kúrò ní ọ̀rọ̀ ẹnu mi. Má ṣe kọ̀ ọ́ sílẹ̀, yóò sì mú ọ tọ́, fẹ́ ẹ, yóò sì pa ọmọ. Ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n ni láti ní ọgbọ́n, àti pẹ̀lú ìní rẹ gbogbo ní òye. Gbé e ga, òun ò sì máa gbé ọ lékè. Òun ò mú ọ wá sí ọlá nígbà tí ìwọ bá gbà á mọ́ra. Òun ò fi ohun aṣọ dáradára sí ọ ní orí. Òun ò sì fi ọ̀já dáradára fún orí rẹ. Amen. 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 I believe you can you understand what is to be wise now according to the scripture. Mo nígbàgbọ́ wípé ohun tí ọgbọ́n túmọ̀ sí ó ti yé yín báyìí gẹ́gẹ́ bí ibi tí a kà. There is difference between worldly
wisdom and the wisdom of God. Iyato wa laarin ogbon tinu aye yi ati ogbon ti Olorun. Now, concerning the wisdom according to the scripture. Nipa ogbon esi Bibeli so nipa re. The Bible says, Bibeli wi pe Jesus Christ is the wisdom of God. Jesu Kristi ni ogbon Olorun. And that Jesus Christ is the word of God. Jesu Kristi bakan na ni oro Olorun. Is the word. Ohun ni oro. Which means, eto tumo si those whom the Bible refer to as wise is those that have knowledge of the word of God. Awon en ti Bible talk as gege be en ti won je en to ni ogbon awon na ni en ti o ni imo Olorun ati oro re. Praise the Lord. Hallelujah. Those people that have given their life to Christ. Awon to ti fi aye won fun Jesu Kristi. Those that are truly born again. Awon to ti di atun bi ni toto. Those that have been truly converted. Awon en to ti di iyipada okan toto. Those that have repented from their sin. Awon eni ti o ti ronuku wada ninu ese won gbogbo. And accept Jesus Christ as a Father, Lord, and Savior. Ti won si jewo Jesu ni Oluwa ati Olugbala re. And as well, bakan na, take time. Ti won wa aye. To read. Lati ma ka. To study. Lati ma ko. And meditate in the word of God. Ati ma se asaro ninu oro Olorun. It's only these people that God knows as wise people. Awon eni won yi ni Olorun mo gege bi en ti o je Olugbon. And when you have this qualification, nigba ti o ba ni gbogbo awon amuye yi, it is then nigba yi that this passage of scripture ni oro Bibeli yi shall be fulfilled in your life. Ni yo wa si igbese ninu aye re. Let's go back to that passage again. E je ki a pada lo sinu ese Bibeli yi. Proverbs chapter 4. Iwe owo ori kerin. Beginning from verse 7. Lati ese keje. Wisdom is the principal thing. Therefore, get wisdom, and in all your getting, get understanding. Ipilese ogbon ni lati ni ogbon ati pelu ini re gbogbo ni oye. Which means, ele to tumo si, it is not the will of God for a child of God to be ignorant of his word. If you are ignorant of the word of God, if you don't know what the Bible says, the devil will be cheating you in so many ways. Because it is when you have the word of God that you will know that God has a purpose for your life. That you are not in the world by accident. That you are not a child of circumstances. Praise the Lord. Hallelujah. Let's go further. Verse 8. Exhort her and she will promote you. She will bring you honor. When you embrace her, she will place on your head an ornament of grace, a crown of glory. She will deliver to you. Bega, oh, what's my girl? Okay, oh, what was your lamb? Nigga, see what back by Mora. Oh, what fee I shot that I see on your re? Oh, what's the fee or that I have for re? Amen. Amen. That passage we have just read is simply telling us, as a child of God, as a believer in Christ, and you take time to read and study the word of God always. Why?
your life is saturated with the word of God. Nígbà tí ayé rẹ bá kún fún ọ̀rọ̀ Ọlọ́run. In whatever we do, ohunkóhun tí a bá ń ṣe, it is the word of God that will guide you. Ọ̀rọ̀ Ọlọ́run yóò máa tọ́ ọ. You will not allow the worldly people to guide or to lead you in whatever you do. Oh, ní fàyè gba àwọn ènìyàn nínú ayé yìí láti máa tọ́ ọ àbí láti máa darí rẹ nínú ohunkóhun tí o bá ń ṣe. It is the spirit of God through the word of God that will always lead you in all that you do. Ẹ̀mí Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni yóò máa tọ́ ọ ní ohun gbogbo tí ò ń ṣe. And that is why ìdílé eléyìí that passage is saying tí ọ̀rọ̀ Ọlọ́run yìí fi sọ wípé you should exalt the word of God. Wípé kí o gbé ọ̀rọ̀ Ọlọ́run ga. And as well embrace her. Kí o gbà á mọ́ra, kí o fà á mọ́ra. Because the word of God, because Christ is that word. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run yìí Kristi gangan ni ọ̀rọ̀ Ọlọ́run. Praise the Lord. Hallelujah. Out of ignorance. Nínú òpè. When you begin to counsel some people. Nígbà tí o bá bẹ̀rẹ̀ sí ní gba àwọn kan nímọ̀ràn. Then you listen to their utterance at times. Tí o bá ń tẹ́tí sí ọ̀rọ̀ tó ń ti ẹnu wọn jáde nígbà míì. We say well, for your information, I'm not a new convert. Fún ìrírí yín, mi ò kí ṣe ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ rárá. I've been going to the church since for the past more than 40 years now. Mo ti ń lọ sílé ìjọsìn ju bí ogójì ọdún lọ báyìí. Even I happen to be the first patron of a particular church in a particular place. Ẹ̀mí gan ni bàbá àṣàlẹ̀ nínú ìjọba ìbáyìí níbi tí mo wà níbi báyìí. Bàbá ìjọ. Bàbá ìjọ. Then they begin to tell stories. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣi ìtàn. When they brought that denomination to Nigeria. Nígbà tí wọ́n mú ìjọ yẹn wá sílẹ̀ Nàìjíríà. I was the representative. Èmi ni aṣojú wọn. I happen to be a chairman of this, chairman of that, and so many things begin to tell story. And unfortunately, when you begin to ask some questions, you will discover that a lack knowledge of the word of God. Wọ́n á sọ pé àwọn alága ti bí àwọn alága tọ̀ hún. Wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ nígbà tó bá bẹ̀rẹ̀ sí béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn. Wà á rí i pé wọ́n jẹ́ òpè nípa ti ọ̀rọ̀ Ọlọ́run. You see a member of a worldly club. Wọ́n sì wà nínú ẹgbẹ́ ti ayé yìí. Where they exalt worldly things. Nígbà tí wọ́n níbi tí wọ́n ti máa ń gbé ohun ayé ga. Drinking, smoking, womanizing, and all sorts of things. And they believe that well, you know my age, and it's not somebody like you begin to tell me the right thing. I know the right thing by my age, isn't it? Nínú ẹgbẹ́ ayé yìí níbi tí wọ́n ti mu ọtí, tí wọ́n ti mu sìgá, tí wọ́n ti ń fi àwọn tí ń gbé àwọn obìnrin, wọ́n wá máa sọ fún yín pé ẹ̀ẹ́mọjọ́ orí mi ni oyè ọdún báyìí ni ọjọ́ mi. Then at times. Nígbà míì. I will not even show, I may decide when God lead me, I will show my displeasure despite that well, they may see me as a young boy to them, say well sir, this is not a matter of age, it's not a matter of being a member of a particular church for a number of years. Well, say daddy or mommy, it's not how long but how well. You don't understand the word of God. This and that, all this thing you are doing is contrary to the word of God. There are times their countenance will change and I will not even look at their face because I am accountable to God and not to man. Nígbà míì nígbà tí wọ́n bá sọ gbogbo ọ̀rọ̀ yìí kalẹ̀ màá jẹ́ kó di mímọ̀ fún wọn wípé bàbá màmá ẹ ò tí ì mọ ọ̀rọ̀ Ọlọ́run ẹ ò ní òye ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà míì tí n bá sọ nǹkan wọ̀nyí fún wọn tí mo jẹ́ kí wọ́n mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ojú wọn á yí padà sí mi ò sì ṣetán láti wo ojú wọn torí pé màá jìyìn fún Ọlọ́run. Praise the Lord. I love this passage of scripture. Mo fẹ́ràn ibi kíkà yìí. Let's go back to that verse 9. Ẹ jẹ́ kí a padà lọ sí ẹsẹ̀ kẹsàn-án. She will place on your head an ornament of grace, a crown of glory she will deliver to you. Òun ó fi ohun ọ̀ṣọ́ dáradára sí ọ ní orí, òun ó fi ọ̀já dáradára fún orí rẹ. Amen. Amen. What does it mean by that? Kí leléyìí túmọ̀ sí? When your life is saturated the word of God. Nígbà tí ayé rẹ bá kún fún ọ̀rọ̀ Ọlọ́run. You will be filled with the Holy Ghost. You will be filled with the Holy Spirit. Wà á kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run. Then he will give you the grace. Yóò wá fún ọ ní orí ọ̀fẹ́. The power. Agbára. And the enablement. Àti àǹfààní. To fulfill your destiny in life. Láti mú àyànwọ́ rẹ nínú ayé yìí ṣẹ. And what happened? Kí wá ló ṣẹlẹ̀?
the glory of God begins to radiate in your life. Ogun Olorun abere si ma tan ninu aye re. Irrespective of your status. Ko fe mo re eyan ti o ba je. Irrespective of your age. Ko fe mo bi ojo ile se to. Irrespective of social status. Oyi ba e bi o ba se je lawujo awon eyan. It's not a matter of academic acumen at times or business acumen. But what happened? They will see you as a man of honor and integrity, and they will respect you for that. Ko ni fi se bi o se jojo gbo to ninu iwe kika tabi bi o se jojo gbo to ninu okowo sise sugbon nigba ti ogo Olorun yi ba de awon eyan a ri o gege bi eni ola ati eni ogun ati eni owo. When the community is looking for somebody who they can trust for a particular position, they will say, well, this brother, though he's not highly educated, we have a lot of intellectuals in this community, but I trust that man. He cannot even a besu one naira, and therefore let's put him there, because we know that he will not disappoint us. Nigba ti awon agbegbe re to ba nwo eni olotito ati eni to ja fara eni to ja kankan nipa ti re elikan so pe ah lotito ko mo we pupo osugbon mo le fi okan tan wi pe oje olotito won si fi o sipo. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Don't forget the theme of today's message. Ma se gbagbe akori oro toni. And what is it? Ki wa ni? The wise shall inherit glory. Awon logbon wa jogun ogo. There's a particular area ipele kan wa which is very common among the believers, which the devil has been cheating us. Ti awon opolopo nigbagbo ni won mo ni o je gbadugbada fun won sugbon esu nlo ona yi lati re won je. Which today I will unfold unto us. Loni ma siwa niyesi. Let's open our Bible to the book of Isaiah chapter 43. Eje ka si beli wa sinu iwe woli Isaiah ori ketaleni ogoji. The book of prophet Isaiah. Iwe woli Isaiah. Chapter 43. Ori ketaleni ogoji. And we shall read verse 7. Akase keje. Everyone who is called by my name, whom I have created for my glory, I have formed him. Yes, I have made him. Yes, ma'am. Olukuluku en si an pe ni oruko mi nitori ti mo da fun ogo mi mo ti mo ani mo ti se pe. Let me come up again. Everyone who is called by my name, whom I have created for my glory, I have formed him. Yes, I have made him. Olukuluku en si an pe ni oruko mi nitori ti mo ti da fun ogo mi mo ti mo ani mo ti se pe. Amen. Amen. As a child of God. Gege bi omo Olorun. You are a child of destiny. O je omo ayanmo. You are not in the world for by accident. Ki o kan wa sinu aye yi lasan. You are not a child of circumstances. Oh, kon wa sinu o je o wa sinu aye gege bi omo lasan. Before you were created. Ki a to bi o tabi ka to da o. Before you were made. Ki a to mo. He has a divine purpose for your life. O ni eti atoko iwa dara dara fun aye re. You have a destiny to fulfill. Oni ayanmo lati wa si muse. You are created for his glory. Ada ofo ogo re. And by the special grace of God. Nipa ore ofe Olorun ti o yato.
There are some things that I used to know which ordinary person cannot know. Àwọn kan wà tí mo máa ń mọ̀ tó yẹ pé àwọn èèyàn lásán gan wọn ò lè mọ̀. It's just the gift of God. Ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run. At times, maybe you find yourself in a similarly hopeless situation. Bóyá agbára rẹ ní ipò tó yẹ pé kò sí ìrètí fún ọ rárá. And you see yourself as a cast out. Orí ara rẹ gẹ́gẹ́ bí ẹni tàti tanù. Maybe you say, don't even believe that God knows you. O ti ẹ̀gbàgbọ́ pé Olúwa mọ̀ ọ́. And in fact, when to go to men of God, you begin to lament, crying, weeping, mourning, assuming that, well, I've lost every hope. I don't think there is a remedy. What are the circumstances that I find myself now is a sermon table. And God will be telling me, look at her, look at her, look at her. Before she was born, this is what I have, this is what I have, and so many things. I went to say, sorry, man. This is what God is telling me. Nígbà míì tó bá lọ sí. It just appear as if you don't even know what you are saying. Nígbà míì tó bá lọ sí ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ipò àìnírètí rẹ, wà wá máa pòórè rí ẹkún, wà á máa ṣọ̀fọ̀ wípé ó dàbí ẹni pé Ọlọ́run ti gbàgbé mi. Ṣùgbọ́n nípasẹ̀ àwọn bàbá wọn nígbà tó bá irú ẹni bẹ́ẹ̀ bá wá sí ọ̀dọ̀ wọn, Ọlọ́run a máa jẹ́ kó di mímọ̀ fún wọn pé ẹni yìí o, nígbà báyìí báyìí, mo ti da fún èrèdí báyìí àti fún nǹkan báyìí. Olúwa máa sọ fún mi wípé bó ṣe ń sọ fún yẹn tó tó yẹ kó tẹ̀ ti sọ ìrètí nù, torí wípé wẹ́ òkè tó òun fẹ́ gùn yín pé òun ti ẹ̀lẹ́ bàgùn láéláé tó ti rò pé wẹ́ wọ́n ti ṣáùntì òun lára òun lẹ́bí òun níyà òun ní bàbá tó bẹ̀ sí ká ti gbogbo ẹ̀ pátápátápátá. Olùwádìí máa sọ fún mi wípé wo ọmọbìnrin yẹn o, ká tó bi lòun ti ya sọ́tọ̀ gẹ́gẹ́ bíi wòlíì ńlá gẹ́gẹ́ bí ìránṣẹ́ ńlá tó bá tẹ̀yìn sọ wá kàn máa wẹ̀ bí ìgbà tó pé wèrè kàn sọ̀rọ̀ kò tẹ̀lé bó ti sọ pé ìjẹ́ gbọ́ kan tí mo wí. A kàn wò ó wípé kí ni nǹkan tó èwo lásán kalẹ̀ ló ń wí. Then I just shake my head. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ for 2 hours. A kàn sọ pé ok, mo ti gbọ́. Mo ti gbọ́. Praise the Lord. Hallelujah. Oh, the devil is very short too. Èṣù jẹ́ alárekéreke because some people in their hopeless situation, even when you are telling them the mind of God, they begin to cry and say, they will not believe. Say, okay, I've had you. And they begin to weep. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Do you believe? Ǹjẹ́ o gbàgbọ́? Despite the circumstances you find yourself. Pẹ̀lú gbogbo ibi tí o bára rẹ àti ohun tó yí ọ ká. That you are a child of destiny. Pé o jẹ́ ọmọ àyànmọ́. That he knows you by name. Wípé o mọ̀ ọ́ nípa orúkọ rẹ. He knows where you live. O mọ ibi tí o ń gbé. He knows what you are passing through. O mọ ohun tí o ń là kọjá. He knows everything that troubles your life. O mọ gbogbo ìṣòro kíṣòro tó ń kojú ayé rẹ. And that he doesn't need any prophet or even your father or your mother to begin to narrate, say, this is my son. Ìyá ti jẹ́ jẹ́ jẹ́. Ẹjọ́ tí mo bí, ẹjọ́ tí mo bí. Kò tiẹ̀ sí omi tí mo fẹ́ mu gan. Ìyá yẹn ti pọ̀ jù. Praise the Lord. Hallelujah. Kò nílò láti sọ. Ignorance is worse than, is more deadly than cancer. Òpè ó burú ju àrùn jẹjẹrẹ lọ. Today, lónìí, the Lord will open your understanding. Olúwa yóò ṣe ọ níyè. And from today, your life shall not be the same again. Láti òní lọ, ayé rẹ kì yóò wà bákan náà mọ́. Maybe you've already written off yourself. Bóyá ọtí ẹ̀ ti rora rẹ pín. And yet, síbẹ̀, God is saying, Olúwa ń wí pé, my son, ọmọ mi, my daughter, ọmọbìnrin mi, I have a divine purpose for your life. Mo ní ète tó dára láti òkè wá fún ayé rẹ. Before you were born, kí a tó bí ọ. This is what I have for you. Ohun tí mo ní fún ayé rẹ nìyí. This. Èyí, èyí àti èyí. And yet, síbẹ̀, you don't believe. O gbàgbọ́. Today, lónìí, the Lord will open your understanding. Olúwa yóò ṣe ọ níyè. We need to cooperate with God.
Nígbà tí o bá fọwọ́ sọ pọ̀ pẹ̀lú Ọlọ́run. It is there that you can fulfill your divine destiny. Nígbà yìí wá gan-an ni ayò mọ́ rẹ̀ àtòkè wá ló lè wá sí ìmúṣẹ. And before we pray. Kí a tó wá lọ gbàdúrà. Let's look at, into another confirmation. Ẹ jẹ́ kí a wo inú ìfẹsẹ̀múlẹ̀ mi. Because today. Nítorí lónìí. We want to pray. A fẹ́ gbàdúrà. Is today is the beginning of greater things to come in your life. Òní jẹ́ ọjọ́ ìbẹ̀rẹ̀ ohun tuntun tí yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé rẹ. For God of heaven. Fún Ọlọ́run ọ̀run. To promise. Láti ṣe ìlérí. That this month. Wípé oṣù yìí. Is a month of glorification. Wípé ó jẹ́ oṣù ìṣelógo. Oh, it's a great thing. Ó jẹ́ ohun ńlá. In the first place, do you believe? Ǹjẹ́ ẹ gbàgbọ́ bí? I can't hear you. Yes. God bless you. Amen. Open your Bible with me to the book of prophet Jeremiah. Ẹ ṣí bíbélì yín pẹ̀lú mi lọ sí ìwé wòlíì Jeremiah. The book of prophet Jeremiah chapter 1. Ìwé wòlíì Jeremiah orí kíní. Let's read verse 5. Ẹ jẹ́ kí a ka ẹsẹ̀ karùn-ún. Before I form you in the womb, I know you. Before you were born, I sanctify you. I ordain you a prophet to the nations. Kí èmi kí o tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí o tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Let me come up again. Ẹ jẹ́ kí n tún kà á sí. Before I form thee in the womb, I know you. Before you were born, I sanctify you. I ordain you a prophet to the nations. Kí èmi kí o tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí o sì tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Amen. Amen. Who is speaking there? Ta lẹni tó ń sọ̀rọ̀ níbí yìí? Who is talking there? Ta lẹni tó ń sọ̀rọ̀? That is the God of heaven. Òun ni Ọlọ́run ọ̀run. Your maker. Ọlọ́dà rẹ. Your creator. Ẹni tó dá ọ. Confirm it to you. Ó fìdí múlẹ̀ fún ọ. Saying. Wípé. You are my son. Ọmọ mi ló jẹ́. You are my daughter. Ọmọ mi obìnrin ló jẹ́. I have a divine purpose for your life. Mo ní ètò rere àtòkè wá fún ayé rẹ. I have brought you to this world. Mo ti dá ọ sínú ayé yìí. To fulfill a particular purpose. Láti mú àwọn ìpele ìmúṣẹ kan ṣẹ. There is a divine assignment for you. O ní iṣẹ́ àtòkè wá láti ṣe. Which you are born to fulfill. Eléyìí tí o gbọ́dọ̀ mú wá sí ìmúṣẹ nínú ayé rẹ. It is unfortunate today. O ṣe ni lanu loni. From my little experience in the Lord and in the ministry. Fun ise bi mo se kere to ninu ise iranse awon iriri mi ninu ise iranse. When I begin to counsel some people. Nigba ti ba n gba awon mi nimoran. They assume that I just open my mouth to begin to say whatever I like. Wọ́n máa ń rò wípé mo kàn máa ń la ẹnu mi láti sọ ohunkóhun tó bá wá sí ẹnu mi láti sọ ni. They never knew that I speak by divine utterance. Wọ́n mọ̀ wípé mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ṣe fún mi ní ohùn. When he say, ẹjọ́ sá gbàdúrà fún mi. I say, please pray for me. I say, stand up. Ẹ jíde. This. What are you doing now? What are you doing now? Kí lẹ ń ṣe ní àkókò yìí? I have a lot of business, this and that. But God is calling you for a particular work. Wọ́n ní iṣẹ́ tí mo ń ṣe ni mo ń ṣokòwò báyìí. Tí wọ́n sọ fún un pé Olúwa ń pè yín fún iṣẹ́ tó yàtọ̀. And they say, no. Just pray for me. I want you to pray for that business. I want that business to begin to expand. I want to have branches all over the world. This and that. Well, this is what God is telling me. He would say, anyway, I have not come for that. Just pray for me. Let me go. I mean, hurry. Adura ni mo wa fun. I just pity them.
o ma se mi laanu nigbati mo ba so ko olorun di mimo fun won ti won so pe ah mi o ba yen wa o e se gbadura fun mi ki o ko wo mi ko buka kiri gbogbo ri ede agbaye. What am I saying in essence? Kilo na ti mo so ni kukuru. Some people, I want me, they leave the substance to shade the shadow. Wa ma fi on so da sile wa ma lepa. They leave this substance to shade the shadow. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Oto ni nkan ti Olorun ni fun won. But unfortunately, they allow the mundane things of the world to overwhelm them, and there is no way you can deliver them. I just look at them. Within me, I be mourning. Wait, woli agbaye lo nlo kaakiri kaakiri to ntaja yi woli agbaye se ni nigba to ba ya ope o ya ki lo ma sele nigba to Olorun ba ti fun ni long group ai faida ki se je ko fi sile tabi ko se kini ko fi sele ada of the two either ko ku nibi to tin se gbadan to so nanana kaakiri tabi pe gbogbo kan yen pata o de ohun igbagbe ko ma te si kankan mo eyin ba so pe awa ma wa woli ti o ran lowo sugbon lopolopo igba ati peju loruko Jesu koni peju fun e. Amen. Moni koni peju fun. Amen. Some people will leave their divine call and begin to shed shadow all about, and when the time comes when God will give them a long grave to play, after that he may allow them to die or leave the world they are pursuing, or he just allow them like that. Don't leave the sometimes to shade the shadow again for your own good. Ma se fi ohun to dara ohun to to sile ki o ma lepa ojiji kiri fun isere ara re ni. Today, loni, as you make up your mind, bi o ba se pinu ni okan re, not to allow the mundane things of this world to overwhelm you, lati faye gba o mere mere aye yi lati bori okan re, you will begin to witness turn around in every facet of your life. Wa wa bere si ma ri ayipada rere ni gbogbo ona re. Rise on your feet. E je do lori ese yi. Oro ka sairi ko soko pa ko ka shide ka to ba ka ba sida ba. Oro ka siri ka ho pa ko ka shide ka sida ba. Ho pa ko ka siri ka sidi ka ho ba sida ba. You need to cooperate with God this time around. Oh, nilo lati fo so pa pelu Olorun ni akoko ti a wa yi. And what do you need? Kilo na ti onilo. In order for God to take you to that place of glory. Ki Olorun to le mu lo si pele ogo yi. Pardon. Obedience to his word. Igboro si oro re. For the Bible says, tori pe Bible wi pe Jeremiah Isaiah chapter 1 verse 19. Iwe woli Isaiah ori kini ese kokan dini ogun. He said, if ye be willing and obedient, ye shall eat the good of the land. Oni bi eyin ba fe ti esi gboran e yo jere ile na. And what is the good of that land? Ki wa ni ere ile na. All that God has proposed for your life. Ohun gbogbo to Oluwa ti seto fun aye re. He will take you to a place of honor. Yo gbe o lo si ipo ola. And glory. Ati ipo ogo. And your life shall not be the same again. Aye re ki yo si wa bakan na mo. Another passage of scripture says, oro bibeli mi tun so wipe, obedience is better than sacrifice, and to hearken to the voice of God than fat of rams. Oni igboran soju ebo riru lo, ife ti sile ti soju ora agbo lo. Are you ready to cooperate with God? Njo se to lati fowo so po pelu Olorun bi? This is what God has for us today. Ohun ti Oluwa ni fun aye wa loni leleyi. I may not be able to express myself properly. Mo le ma le mo bi ma se se agbekale ara mi ni o bi o se to ti. But sugbon this is a divine message. Oro yi o je oro ti o wa lati oke. It's not the word of man. Ki se oro eniyan. Though you may not enjoy it. But le je ko le ma gbadun re. Because we may not discuss on
spiritual, I mean, on a material blessing or material prosperity. So But it is your obedience that will take you to that place of prosperity. Just as we have it in the Bible. Abraham. Abraham. Isaac. Isaac. Jacob. Ati Jacobu. Joseph. Josephu. And that great man of God. Ati iranse Olorun nla yi. A statesman and a prophet. Woli ni. And who is he? Daniel. Daniel. Danieli. You are praying for greatness. There is no way you can attain greatness except you take time to obey the word of God. And right now, if you are ready to hearken to his voice, you just begin to express your mind. Say, Lord, I am ready for you. So fun Olorun pe Oluwa mo ti se ton fun o. I don't want the devil to cheat me. Mi o fe ki esiko re mi je. I want to fulfill my divine destiny. Mo fe ki ayan mo mi ke wa si imuse. I want you to take me to that place of glory. Mo fe ki o mu mi lo si ipele ogo yi. As I promise that this month is a month of glorification. Gege bi o se se leri wi pe osu yi je osu se logo. Say, Lord, I'm ready for you. I don't know where the devil has been cheating you. You know the area the devil has been cheating you. And you have been giving all series of excuses. And you say, well, God understands. God understands. He doesn't understand. Except you obey his word. Let's talk to God. Yes. Yes.